èrò yá ẹ já lọ sílé Adéjùmọ̀. èrò yá ẹ já lọ sílé Adéjùmọ̀ o. nítorí ìtani nítorí ọlọ́jọ́ ìbí òní àní nítorí Olúwa rántí mi. èrò wá gbéra ńlẹ̀ já lọ bá wọn dúpẹ́ ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. àìsùn gbàgbé Olúwa Samuel Olúdàmọ́lá Sacramento òun ló ní kẹ́kọ̀ọ́ lọ́lùfẹ́ òun. ó fún mi lówó ọkọ̀ mo wá mówó ọ̀hún mo fi rẹ́pọ̀ sọ́kọ̀ mi lónìí bá ọdẹ́lé bàbá tó bí ọlọ́mọ. iwájú ilé ló bá wà máa gbọ́ mi kọ́kọ́. ẹ̀yìnkùlé ló bá wà máa gbóhùn ẹnu mi. ó kú ewu ọjọ́ ìbí òní òní kánjú kú Ọlọ́run ọba bá wọn ṣàmì wìtìwìtì. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ hùsà ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ o. ó ti ṣọdún èyí wá ṣèmí ìsílọ́lọ́ Ọlọ́run ọba. àìsùn gbàgbé Olúdàmọ́lá Samuel Sacramento ọmọ eléré orí ìtàgé tó yanrantí ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni. ó ní bóun kọ́ lólùfẹ́ òun. ó ní kí n tún tara ṣàṣà kí n délé àwọn bàbá tó bí ọlọ́mọ. èmi rí bá mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ tó máa lọ. Olúwa rántí mi o. Ọ̀yọ́ ni ẹ́ o. Ọ̀yọ́ ni ẹ́. Ọ̀yọ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. lẹ́ o ají ṣe bí Ọ̀yọ́ làárí o. Ọ̀yọ́ òkúkú ṣe bí ìbàbẹ̀ nìkankan nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọ̀yọ́ ló gbàgbàdo ọ̀ràn sẹ́kùlé ẹlẹ́kùlé ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yẹ́jẹ́ bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ fatu. Ọ̀yọ́ Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà ànílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. wọ́n ní kó lówó gbówó wọ́n sì ń sọ pé wọ̀fà kó fẹ́rù sílẹ̀ àṣé kó lè bá dìjà àṣé kó lè bá àdá kan ni. nítorí kọ́mọ bó lè rí jẹ́ o ọ̀rọ̀ wa ń bẹ ní àbẹ̀hùn dẹ́dẹ́ ló ń wo bí irin. ó kú ewu ọjọ́ ìbí òní wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. ọdún tó ń bọ̀ àsùn ẹ̀ sówó àsùn ẹ̀ sọ́lá àìkú baálẹ̀ ọ̀rọ̀ àmì ńlá ni kó o máa bá wa ṣe. bó o bá wá gbọ́ tó ń pọ̀ tó ń dùn mọ́ ẹ létí. Samuel Kọ́lé Oṣó Sacramento Olúdàmọ́lá ló ní ká kí ẹ wípé ìgbà ọdún kan ni. a kì í ṣe mọ̀ wọ́n lè máa béèrè wípé ta ló ń kọrin ewì látẹ̀ẹ̀kan yẹn. ẹ máa dá wọn lóhùn pé Prince Adeniyi ni áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàrin gbogbo gbèdégbèdé.